fẹ̀tẹ̀ múlẹ̀ ṣe kìrìbìtì ó ti dé bóyá sọ máa bí ẹ wá gbọ́ ìjìnlẹ̀ èdè tó gbé wá ó tún ti dé. ìbéèrè ni ètò tòní gbé jáde tí mo fẹ́ kí ẹ dẹ̀ dá mi lóhùn bó bá ṣe rí ní ọ̀dọ̀ yín. ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Ògún ni a máa sọ nípa rẹ̀. Ògún lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ olómi ńlẹ́ fẹ̀jẹ̀wẹ̀ onímọ̀ ńlẹ́ dámọ̀ kí mọ̀ búra. kí ló ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Ògún? onírúurú ipa ni ó pín sí, ṣùgbọ́n tòní yìí a fẹ́ gé pété sí ọ̀rọ̀ ọkọ̀. ǹjẹ́ ti gbọ́ lẹ́nu àwọn ènìyàn wípé bí ènìyàn bá ní ìbálòpọ̀ nínú ọkọ̀ wípé kò dáa? ọkọ̀ tí mò ń sọ náà ni àwọn mọ́tò eléyìí tí à ń lò yìí, yálà ó jẹ́ ọkọ̀ akérò tàbí ayọ́kẹ́lẹ́ tí a fi ń ṣe fàájì. àwọn kan nílẹ̀ Yorùbá ṣe àlàyé fún wa wípé kì í ṣe nǹkan tó dáa. kódà ohun tí wọ́n sọ ni wípé béèyàn bá ń ṣe bẹ́ẹ̀ inú Ògún kì í dùn sí i, torí wípé ọkọ̀ ó jẹ́ irinṣẹ́ Ògún, torí irin ni wọ́n fi ṣe é. èèyàn lápá kan àwọn onímọ́tò kan gan máa bọ Ògún láti rí i dájú wípé kó ràn wọ́n lọ́wọ́. bẹ́ẹ̀ náà ni àwọn ọlọ́dẹ, Ògún ni àwọn ọlọ́dẹ tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń bọ. ibi àwọn ń lọ nílé yìí, ẹ jẹ́ ti gbọ́ rí lẹ́nu àgbà kan tàbí àwọn onímọ̀ kan, àwọn tó mọyì ìgbélò karahun kan sọ fún yín wípé béèyàn bá ní ìbálòpọ̀ nínú ọkọ̀ wípé ọkọ̀ náà ó ṣeé ṣe kí ó takú, kó ní jàǹbá tàbí kí ó máa yọnu. àwọn kan ṣàlàyé nínú ìwádìí tí a ṣe wípé bí àwọn bá lè ní ìbálòpọ̀ nínú ọkọ̀, wọ́n sọ pé tí ọkọ̀ náà ò bá ní jàǹbá tí à ń pè ní accident, wọ́n ní ó lè máa takú tàbí kó jẹ́ wípé onírúurú owó ni wọ́n ná lé lórí. lọ́nà mí ẹ̀wẹ̀wẹ̀ abáwọ̀ mi sọ̀rọ̀ tó sì sọ pé àwọn ti ní ìbálòpọ̀ rí nínú ọkọ̀ pé kò sí nǹkan kan tí máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. irú ìrírí wo ni ẹ̀yin ní? ǹjẹ́ bí èèyàn bá ní ìbálòpọ̀ nínú ọkọ̀, ṣé ó lè jẹ́ kí irú ọkọ̀ bẹ́ẹ̀ kí ó takú tàbí kó di tí èèyàn náwó sí? tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ fi ìròyìn léde, ẹ jẹ́ kí á mọ̀ àti ohun tí ẹ̀yin náà gbàgbọ́. àwọn tí ò sì gbàgbọ́ ń ṣe lálàyé fún wa pé bí wọ́n jẹ́ pé ẹ̀mí Ògún ń bínú nígbà tí wọ́n bá ní ìbálòpọ̀ nínú ọkọ̀, wọ́n ní àwọn bẹ́ẹ̀dì onírin tí àwọn èèyàn lò láyé àtijọ́ ń kọ́ pé ẹbí irin náà ni wọ́n fi ṣe tó sì ní ìbálòpọ̀ lórí rẹ̀. kí lè ro tiyín náà? ojú wo ni ẹ fi wò ó? àwọn kan ti sọ pé bó bá jẹ́ ọkọ̀ èrò lèèyàn fi ń ṣe wípé ìyẹn lè mọ́ rírò gbé mọ́ dáadáa. bó o ní títí ìgbà míì tí a tún mọ pàdé lórí ètò ìjìnlẹ̀ tá máa fa ìjìnlẹ̀ tó wà nínú nǹkan jáde. Olúwatóbi Ọládipúpọ̀ lórúkọ mi tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Superlight. ọmọ paramúlẹ̀ ṣe kíjọ, ọmọ ọ̀dẹ̀dẹ̀ múlẹ̀ ṣe kẹrìbìtì, òṣùpá lé a ní Ògún, agbolo àjẹlẹ̀ ní ọwọ́ rẹ̀ bá tó ẹjọ́ tó ṣe. títí ìgbà míì ó dàbọ̀. ìjìnlẹ̀ èdè tó gbé wá ó tún ti dé.